number one reason why we are in the church. Pé ìdí àkọ́kọ́ tá fi wà nínú ìjọ. Is to come and celebrate our maker. Òní láti wá ni ẹlẹ́dà wa. The one who made us in his own image. Ẹni tó dá wa ní àwòrán ara rẹ̀. After his likeness. Ní ìrí rẹ̀. Is worthy to pray. Ó tọ́ láti máa yìn. One of the important reasons. Ìkan lára àwọn ìdí pàtàkì. Why we come to church. Tá fi wá sínú ìjọ. Is to come and celebrate. Òní láti yin our maker. Ẹlẹ́dà wa. The second reason why we are in the church. Ìdíkejì tá fi wà nínú ìjọ. Highly important. Tó ṣe pàtàkì. Is to come and receive Holy Spirit. Òní láti gbẹ mí mímọ́. And fire. Àti iná. And to rekindle our fire. Àti láti jẹ́ kán tún iná wa dá. Highly important. Èyí ṣe pàtàkì púpọ̀. Church is not just a place to come alive. Ìjọ kìí ṣe nǹkan téèyàn fojú ré náà. Highly important. Ó ṣe pàtàkì púpọ̀. Church is a place where the frequency of Holy Spirit is. Ìjọ jẹ́ ibi tí okùnfẹ̀ mi mímọ́ wà. Church is a place. Ìjọ. Where the frequency of Holy Spirit is. Ó jẹ́ ibi tí okùnfẹ̀ mi mímọ́ wà. The easier way to receive Holy Spirit. Ọ̀nà tó rọrùn láti gbẹ mi mímọ́. Is church. Òní nínú ìjọ. Holy Spirit. Ẹ̀mí mímọ́. Has location. Ó ní ilẹ̀ tiẹ̀. Just come anyhow. Kọ̀kan lè wá síbi kankan. Jesus said to the disciples. Jesus sọ fún àwọn ọmọ ẹ̀yìn. In Acts of Apostles chapter 1 verse 4. Nínú ìṣẹ́ apostolic orí ìkíní ẹsẹ̀ kẹrin. Assemble yourself. Ó ní ẹkú ara yín jọ. At the upper room. Sí yàrá òkè. Go assemble yourself there. Ẹ lọ kó ara yín jọ síbẹ̀. And be waiting for the promise of the Father. Ẹ sì dúró de ìlérí Baba. The upper room. Yàrá òkè. Is a place. Ó jẹ́. Where the frequency of Holy Spirit is. Ibi tí okùnfà ẹ̀mí mímọ́ wà. Jesus. Jesu. Directed them. The right location. Àti ilẹ̀ tó tọ́. He told them. Ó sọ fún wọn. Go to the upper room. Ẹ lọ sí yàrá òkè. If you are going to receive Holy Spirit of fire. Mímí máa ti ná. Because Holy Spirit of fire. Torí mímí máa ti ná. Has location. Ó gangan ní ilẹ̀ tiẹ̀. He has a place where the frequency is. Ó ní ibi tí okùnfà tiẹ̀ wà. He will not come to where there is no frequency. Kò ní wá síbi tí ò sí okùnfà rẹ̀. And the Bible says. Bíbélì sì wí pé. And they were gathered together. Bí wọ́n sì ṣe kọ́ra jọ pọ̀. At the upper room. Ní yàrá òkè. The Bible says. Bíbélì wí pé. Holy Spirit visited them. They receive power. Wọ́n gba agbára. And the Bible says. They began to speak in a new tongue. Wọ́n bẹ̀rẹ̀ sí ní èdè sọ̀rọ̀. Immediately. Lójú ẹsẹ̀. That this day. Àti wọ́n dúró. At the right location. Ilẹ̀ tó yẹ kán dúró sí. They receive power. Wọ́n gba agbára. One of the reasons why you are coming to church. Ìkan lára ìdí tó fi wá sínú ìjọ. Is to receive Holy Spirit of fire. Òní láti gbẹ̀ mí mímọ́ àti iná. Highly important. Ó ṣe pàtàkì púpọ̀. It's either you rekindle your fire. Ó yẹ ká tún iná. All you receive for Holy Spirit and fire. Church. Ìjọ. Is the right location. Ó jẹ́ ilẹ̀ tó tọ́. Where the frequency of Holy Spirit is. Níbi tí okùnfẹ̀ mi mímọ́ wà. Without the frequency of Holy Spirit. Láìsí okùnfẹ̀ mi mímọ́. Holy Spirit will not come. Ẹ̀mí mímọ́ ò ní wá. When they were threatening the apostles. Nígbà tó ń dúnkokò mọ́ àwọn apostles. When they were telling them. Nígbà tó sọ fún wọn. That they should not preach the gospel of Jesus. Ẹgbẹ́ náà wà sí ìrere ti Jésù wọn. The Bible says. They went back. Wọ́n padà wọ. To the right location. Sí orí ilẹ̀ yẹn gbọ́ngàn. Where the frequency of Holy Spirit. Níbi tí okùnfẹ̀ mi mímọ́ wà. Was. The Bible says. The Bible says. They went back there. Wọ́n padà síbẹ̀. In Acts of Apostles chapter 4. Verse 31. Ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. In that location. Sí orí ilẹ̀ yẹn. Bible says when they were praying. Níbi tí wọ́n gbàdúrà. Attract the Holy Spirit. And the Holy Spirit visited them. When the Holy Spirit visited them. The Bible says. They began to speak in tongues. And they speak with boldness. Because they are in the right location. Church. Church. Is the right location. Where you can receive Holy Spirit. Church. Is a place where the frequency of Holy Spirit is. Coming to church. Will benefit you. To láti lè gba Holy Ghost. Ẹ̀mí mímọ́ àti iná. Ó ṣe pàtàkì púpọ̀. To come láti wá sínú ìjọ. Without coming to church. Wá sínú ìjọ. You may lack Holy Spirit. Ẹ lè má ní ẹ̀mí mímọ́ o. Someone somewhere. Ẹnìkan ní ibi kan. Wherever you are watching. Níbi yòówù tẹ ti ń wò mí. Wherever you are watching. Níbi yòówù tẹ ti ń wò mí. Favor that we attract Holy Spirit. Ojú rere tí ó fẹ̀ mí mọ́ wá sínú ayé yín. Favor that we attract Holy Spirit. Ojú rere tí ó fẹ̀ mí mọ́ wá sínú ayé yín. I prophesy. Receive that favor in the mighty name of Jesus.